ẹ fohùn rere lọ̀ mí ẹ bá fohùn rere pè mí ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso ìwọ ń bọ̀. ẹ fohùn rere lọ̀ mí ẹ fohùn rere pè mí o ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso. fẹ́ràn kó pé gbà nígbó kìnìún lọ bá bí ẹja pé ẹgbẹ̀rún àrọ̀ gidi gbà lólórí ògòǹgò ní bàbá ẹyẹ ọ̀kìnlọ̀ lọ́jà ẹyẹ oníkálukú ló nípò tiẹ̀ èmi kan ní alákòóso ẹ fi lọ̀ mí o. ẹ fohùn rere lọ̀ mí ẹ fohùn rere pè mí o ẹ fẹ́nu ire wí tèmi ó yẹ mí o ipò iwájú yẹ mí ó sì wù ẹ̀dá mi èmi kan ní alákòóso. èmi jẹ́pọ̀ alákòóso. ẹ̀gbọ́n mi wọ́n ní ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ wọnú ẹjọ́ sípò náà ni ẹ mú wá ní àbíyọ̀. ohun tí ò yé ọ wọn ò jòyè ọ lẹ́nu àkọ́kọ́ ni wípé ohun tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ èmi kì í níyì èjẹ ẹ̀ẹ̀kejì ni wípé wọn ò gbọ́júmọ̀ ìyá mi dépòdépò tí ń gbọ́júmọ̀ bàbá tó bí mi lọ́mọ sọwárí ẹlẹ́ẹ̀kẹta àwọn ọmọ mi kéré paríparí rẹ̀ ni wípé sọ́rí okòwò tí mò ń ṣe n ò lè jẹ́ kóhunkóhun di lọ́wọ́ kọ́ padà kọ́ lọ lè sọ fún pé èmi ò Ọmọbọ́lá ti tó mo ní wọn ò lè ṣe é o. ẹ ṣeun bàbá àwa àti alákòóso ọ̀hún náà ṣísẹ̀ntẹ̀lé ni wá sí ara wa. àbí yóò rí bẹ́ẹ̀ ìdí ni wípé gbogbo ẹni tí ó bá fẹ́ jẹ oyè alákòóso nínú ìlú wa yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní obìnrin ńlé tàbí kó wà nílé ọkọ. oṣù lọ́sàn títí kò sí làákàyè ó tún bẹ̀rẹ̀ oorun ọ̀hún náà lóru sórun nìkan ni wọ́n wáyé tiẹ̀ wá sùn ni ṣé lásìkò tí gbogbo èèyàn ń sunrun ọmọ ni wọ́n máa sunrun òfò wọ́n ṣèpè ẹ̀ fún ọ ni. dákun kí ni pàtó ohun tí mo sunkún ṣé ebi ní ń pọ̀ ni àbásọlọ rí wọ. ẹlẹ́dàá rẹ ni o lọ bèrè lọ́ẹ̀ bí wò bá nílà kẹ́mi lọ́pọlọ só ti yí ọ kì í ṣe gbogbo bá lé eléṣẹ́ṣe ni wọ́n ń ṣe yìí ńgbà gbogbo èèyàn bá sunrun ọmọ ló mọ̀ sunrun ìyá bí ló mọ̀ ọ̀hún òfò tírò náà sì fúdùn rẹ èmi ò bèrè aṣọ lọ́ ẹ̀ o bẹ́ẹ̀ ń bèrè oúnjẹ lọ́ ẹ̀ torí mo tó gbangba mo tó sùn lọ́yẹ́ só ti yí ọ mo níṣẹ́ tèmi lọ oorun ọmọ ni mò ń bèrè lọ́ ẹ̀ ẹ̀tọ́ mi sì ni. Oyèbánjí Oyèbánjí ǹjẹ́ ìwọ gbórí nínú ìtàn wípé oyè alákòóso tí wọ́n máa ń jẹ́ ńlẹ̀ bàbá wa yìí wọ́n ń fi owó jẹ ó ní bí wọ́n ṣe é tó bí wọ́n ṣe é tó ni wọ́n ṣe é tó yìí táwa fi bọ́sẹ́ pé táwa fi sọ pé àdépò tó bá wá jẹ́ pé owó ni wọ́n fi tó ó yá kówó fún mi kó o kí mi lẹ́yìn kó o dúró tì mí lẹ́yìn báyìí kó o máa tì mí kí n máa lọ wájú kí n máa fọlá àbúrò mi mí kí n máa fọlá rẹ jiyọ̀ kí n máa sọ fáyé wípé àbúrò mi ló kí mi lẹ́yìn o ni ò jẹ́ n kó sókun. kábíyèsí fọba aláàfin o. kábíyèsí iṣẹ́ tẹ́ ẹ rán wa ti jẹ́ olórí ẹbí ìdílé Akíndúró lélẹ̀. ẹ ṣeun ọ̀tún olórí ẹbí ìdílé Akíndúró kábíyèsí o èyí ṣe tá a fi ń joyàwó dídẹ́ ẹ̀ lè fẹ́kẹ̀. gbọ́ná olórí ẹbí tiẹ̀ ò lè hẹ̀gbọ̀n olórí ẹbí tiẹ̀ ò lè ràn wú àmọ́ sọ tó bá tinú ẹ̀ wá lẹ́gẹ̀ẹ́ ara rẹ ló ṣe. àníkẹ́ ọmọ ọmọ yẹn wá ó wá lajú rẹ̀ lẹ̀ báyìí àwọn ọmọ ìyá méjì wọ́n sì ń jàdú oyè wá gbọ́ bí ẹ̀ bá múra á fa orúkọ ìdílé yín yọ nínú àwọn tí ó mọ joyè nínú ìlú wa yìí. kábíyèsí
kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ká ṣe ọpẹ́ lẹ́nu. kábíyèsí wọn ò mú ọmọ oyè tọ̀yìn wá tí wọ́n fà lẹ́yìn lọ́wọ́ báyìí. ẹ dákun ẹ fi èdè nú ẹ fi èdè kún ẹ fi èdè gbogbo ara o kábíyèsí o. wo àkùkù ìjòyè ó ṣàjùmọ̀ ìjòyè tẹ́nu mi ọ̀ká jùlọ. ẹ wò tẹ́ ẹ bá mọ̀ wípé ẹnu yín ọ̀ká àwọn ìdílé yín ẹ kúkú fòjè lẹ̀ ẹ fọ̀jẹ̀fọ́ lọ́jà jẹ́gẹ́lẹ́kù ọ̀rẹ́ kú. irú rẹ̀ ò tiẹ̀ ṣẹlẹ̀ rí káwọn ọ̀yà méjì máa jàdùkù. gẹ́gẹ́ bí n ti kábíyèsí sọ tó o bá ti mú ọmọ oyè wá sọ̀rọ̀ yé nídìílé yín ó máa jẹ́. alákòóso lẹ̀ ń wò lọ́wọ́ ẹ ṣayére. ẹ ṣayére o. Adúnni bó lọ lọ. ìgbóròrò létí ìsara lọ́nà àgbolé. ṣé èmi lọ ń bá wí báwọn pé ìgbóròrò létí ìsara lọ́nà àgbolé wa. ẹ bó ní ìtùtù ti bọ́ sọ̀rọ̀ bọ́kọ mi ní ọmọ sì fún ọ lésì rẹ̀. Adúnni mo fẹ́ kí kinní kan yé o wípé gbogbo ọbẹ̀ kọ́bẹ̀ tí baálé ilé kì í bàjẹ́ ìyálé ilé kì í ṣe. iyùn baálé ilé tó mọ bẹ́ẹ̀ ṣe tí èso ń ṣekùsè tí ń ṣe tó yẹ ó ṣe lójúmọ́ ọmọ tí tún ń ṣe ní kọ̀rọ̀ lálẹ́ tí ń ṣe lóru dáadáa. Adúnni ó dáa gẹ́gẹ́ bí baálé ilé yìí olórí inú ilé yìí aláṣẹ inú ilé yìí ibi tó ń lọ tí n bá wá pa aláṣẹ fún ọ pé o gbọ́dọ̀ lọ kí ló ṣe. àti ẹ̀ náà sì dá ọ̀dà kó o pàṣẹ kì í ṣe ìwọ ló kọ́kọ́ mọ̀ ọ́ pàṣẹ àmọ́ bó o bá fẹ́ mọ̀ ọ́ pàṣẹ bó o ṣe wí tó sì fi ọmọ ọ múlẹ̀ ó lọ ọ̀dọ̀ àwọn baálé ilé gidi ni kì í ṣe baálé ilé tó wà ń gbòòrò táwọn bá ti ṣe táwọn bọ́kùnrin ṣe ń ṣe lálẹ́ tí ń ṣe lóru tí wọ́n ṣe tààràtà wọ́n wá kọ́ ọ lọ́wọ́ àmọ́ ìgbà náà ló mọ̀ pàṣẹ kọ́lá ọba ní ìjókòó ń bẹ̀ mọ̀ ní ìjókòó sí ṣùgbọ́n lè tó pa ẹ̀ bàbá rẹ lọ́nà ọ̀run wọn ò bí da kò lè pa kó múlẹ̀ bẹ́ẹ̀ ni àwo lọ́nà débi tí mo ti lọ tí mo ti dé wọn ò bí da wọn ò ṣe o. ṣé báyìí náà ló ṣe máa wá rí lọ. olórí ẹbí ìdílé akíndúró. kábíyèsí o. wọ́n ní àlè tó ní bá gbélé káwọn fọ̀rọ̀ bánu sọ ẹnu rẹ ò káwọn ọmọ rẹ o wá wò àṣẹ mi rè títí ìtàdógún òní bí ọba wà nǹkan yẹn sọ̀rọ̀ yìí ìdílé yín ò ní gbóòórùn yìí nínú ìlú wa ẹ mọ. kábíyèsí o. kábíyèsí o. bàbá mi ṣe alákòóso àkọ́kọ́ bá ń ṣe tèmi alákòóso àgbà. dáàfòrò mọ́ ilọ́nà àbí. ó kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ o ojú gbogbo wa ló gún régé ṣé ìbínú pé mo pe ìpàdé pàjáwìrì ó ní ìdí kan pàtó gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé bí ò bá nídìí aṣọ ìbora kì í nápò ó nídìí pàtàkì tí mo fi pè pàdé yìí. mo kí ẹ̀yin ọ̀dọ́ o olórí ẹ dákun fẹ́ béèrè kan lọ́wọ́ yín ìyẹn ilé pípadé pàjáwìrì ẹ sì ló ṣe pàtàkì bẹ́ẹ̀ni àwa rí gbàkejì yín bí ṣé ó rìnrìn àjò ní àbí lórí kíra iṣẹ́ fẹ́ ṣe ìpàdé. ẹ wo gbogbo ẹ̀yin ọ̀dọ́ kì í ṣe torí rẹ̀ ìbéèrè tó béèrè inú mi dùn ó ní ibi kan pàtàkì tó lọ àmọ́ bí o bá ṣe pé ìpàdé yìí jẹ́ pàtàkì ni ó yẹ kémi rẹ̀ jọ lọ ni ìdí rẹ̀ tẹ́ fi rí bí ẹ mọ́ bínú sí yìí ṣé rí ní tí mo fi pèpàdé yìí kò ju lórí ọ̀rọ̀ àwọn ọmọ oyè mẹ́tẹ̀ẹ̀ta lọ gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé àwọn mẹ́ta ni wọ́n jáde fún oyè ìdíje alákòóso ilẹ̀ wa yìí gẹ́gẹ́ bí gbogbo àṣẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé èèyàn kan ṣoṣo báyìí là ń tẹ̀lé mo wá fẹ́ kí tọ̀tẹ̀ yìí ó fa ìyapa láàrin wa ìdí rẹ̀ tí mo fi ń pe àkíyèsí gbogbo wa yìí èèyàn kan ṣónú àwọn ọmọ oyè yìí tí gbogbo wa bá ti fara mọ́ pátá là á tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ oyè alákòóso ilẹ̀ wa yìí torí àìkọ́ wọn rìn ejò níjọ́ mi ejò ń yà o tí gbogbo wa bá tẹ̀lé èèyàn kan ṣoṣo kò ní fa ìyapa láàrin wa
òótọ́ tẹ̀ ni torí bí ọkọ bá síwájú tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ń bọ̀ tó ejò láàfin àfà tó náà ń wọ́ kúrú. èsì tó bá kojú wọn. tani ó kojú. àwẹ̀léwẹ̀lẹ̀. alákòóso ẹ ṣàkóso. àwa nù. ọmọdé kirikiri. wo orí bẹ́ẹ̀ jà lọ sí ìgbà lórí ọgbó. ṣé kò sí o. ṣé ká máa lọ sí ibi tí mo ti ń gbàlejò ká lè bá gbádùn ọ̀rọ̀ wa. bóyá yìí alákòóso èmi ò tẹ̀lé ọ lọ sí ibi tó ti ń gbàlejò. kí ló dé. torí mo mọ̀ ọ́. kí ló mọ̀ mí mọ̀. ìsìn láàdé bẹ́ẹ̀ tó sọ pé ara rẹ̀ ń ṣe gìrìgìrì tó sì jẹ́ wípé ẹrù tí mi ò dì mọ́nú ẹrù láti lé wá ó dì mọ́nú ẹrù. àwẹ̀lé ó yẹ kó o ti mọ̀ pé ìgbàkúgbà tó bá ń bọ̀ wá dọ̀ mí ó yẹ kó o ti mọ̀ pé ẹrù tó dì mẹ́rù láti lé èmi kí ni ìwọ́n dì mẹ́rù rẹ tó bá ń lọ kí ìwọ̀n bọ́ lójijì mọ́. tó bá wá rí bẹ́ẹ̀ nítorí èmi ò dì láti lé wá ó ṣẹ̀ṣẹ̀ wá wí fún mi nu tí n bá ń bọ̀ ń mọ̀ dì mẹ́rù. ọ̀dà jẹ́ ká dé kò sí ìdílé ìgbà àwẹ̀lé ọ̀làgídí pọ̀. ẹ dákun olórí ẹ̀yin gbogbo wa náà láti mọ̀ látọjọ́ pípẹ́ pé nílùú ayédire yìí o tí àsìkò ìdíje bá ti tó èèyàn kan ṣoṣo gbogbo wa máa ń tẹ̀lé àmọ́ olórí ọ̀dọ́ ẹ dákun lọ́tẹ̀ yìí ẹ yọ̀ǹda oníkálukú wa kárìn ní tiwa lọ́tọ̀ọ̀tọ̀. òótọ́ ni ọmọ pẹ́ẹ́nu orí yìí ń wí àtijọ́ títí ń sọ̀rọ̀ èyí tó sọ yìí ọmọ gbọ́dá ní. èmi apálára ọmọ apálá mi mo kí n lẹ́yìn ẹyin tó sọ mo kí n. apálára olórí o àdá fún yín ẹ̀kọ́ àjẹpẹ́ ṣé rí èmi lẹ́gbàá ohun tí apálára wí mo kí lẹ́yìn. mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ ẹgbẹ́ ọ̀dọ́ ò ní bàjẹ́ mo ta ko tí akẹgbẹ́ mi ń sọ èmi Ṣàngó mú ìwà ọmọ Ṣàngó Dáìró gbogbo wa la mọ̀ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ Ọ̀yọ́ nìkan kọ́ o ẹ bá jẹ́ ká fi ìtọ̀sẹ̀ ọ̀hún ká fi tọ ìlú wa náà àyìn kó lè bá àgùn régé nǹkan tí mi fẹ́ sọ nílùú àná. olórí mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ torí àlè máa gbọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ nígbàgbọ́ ọtí olórí ní àṣẹ rẹ̀ lórí ń pa mo fẹ́ kẹ́ pàṣẹ. ẹ wo olórí èwo ni kí ẹni iwájú máa sọ̀rọ̀ kọ́mọlẹ́yìn máa fọhùn kí ló dé olórí ẹ jọ̀ọ́ àṣẹ mo fẹ́ kẹ́ pa àṣẹ mo fẹ́ kẹ́ pa báyìí nítorí pé kí ni kọ́rọ̀ yìí má ba dárúgúdú lẹ̀ sáàrin gbogbo wa mo fẹ́ kẹ́ pàṣẹ ni mo fẹ́ kí ẹ fàṣẹ lé ní báyìí. ẹ wo gbogbo ẹ̀yin ọ̀dọ́ mo kí gbogbo yín ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tá à ń gbà bí ẹni gbàgbọ́ ọtí sọ̀rọ̀ mi yé yín ẹ wo ẹ̀yin lẹ fi mí jọ lórí ọ̀dọ́ ọmọ akínsìn ni mí ẹ tí inú lórí ọ̀dọ́ kan nílẹ̀ ju èmi náà lọ ní ti bá sì sọ ni gbogbo yóò gbọ́ ọ̀sìn ní fi ní joyè àwòdì kó mọ̀ lè dẹ́dì ẹgbẹ́ àkókò ìjòyè ó sàn jọ́nu mi ò kálù lọ àṣẹ mi rè kékulé ó gbọ́ kó sọ fún tòkù kádà ó gbọ́ kó rò fún ọbẹ̀ ẹni tí ò sí mí gbogbo yín ẹ lọ sọ fún wọn ẹnìkan ṣó tá a bá ti fara mọ́ náà ni gbogbo àwọn ọ̀dọ́ tẹ̀lé ọ̀tọ̀ ìgbà náà. àti tẹ̀lé ó ti wọlé àpẹẹrẹ yàmá lọ. ẹ wá mi ṣé a ti parí ìpàdé ni. ṣé bá a ti parí ìpàdé. àwa ń wo pé ńgbà tẹ ẹ ti fàṣẹ sọ̀rọ̀ ta ni ó yí lọ́wọ́ padà. ta ló máa kú ilé nu. àwa ti tẹ̀lé yín. ó ti parí. ẹ̀yin pé ẹ ti fara mọ́. ó ti wọlé. apálára. alákòóso lẹ̀ ń wò lọ́wọ́ ẹ̀ ṣayéere. mo rí wípé àkókò àti kò lórí òye wa ó ti ń sún mi tílé bọ̀ ṣé o mọ̀ yìí pé kò sí ẹnìkan tó wà nípò ọlá tó máa ń fẹ́ kúrò ní àti wípé àwọn ọ̀rẹ́ mi nítorí tirẹ̀ ló fi ń bu ọlá àti ìyìn fún mi lọ́tùn lósì nígbà tó bá wá kú òun bẹ́ẹ̀ báwo ni mo ṣe fẹ́ wá sí. jọ̀nà ṣé èsì pé àwọn ọ̀rẹ́ rẹ ti mọ̀ pé nǹkan bẹ láàrin mi àti ẹ̀. alákòóso ó ṣe ń sọ̀rọ̀ bí èwe báyìí kí ni èwo wà nínú òrò náà tiẹ̀ sáwọ́dì òkè òun. Àwẹ̀lé àìsọ̀rí èrò káyọ̀ ó pẹ́ títí ìyá rẹ̀ ètè mi kàfẹ́ sọ fún ọ ní pípọ̀ lórí ìfọkànlẹ̀ balẹ̀ èmi mà wípé ẹnikẹ́ni èèyàn kéèyàn tí ó bá gun orí oyè alákòóso yìí ẹni tẹ́nu mi ọ̀kà ni tí wọn náà sì láǹfààní láti dùkú látara rẹ̀
kí mi ní sọ fún ọ. Ebi mi ebi mi ni kí ló wá fẹ́ báyìí. ọjà yìí náà ni obì lọ fẹ́ àbí kòkó. kòkó mo fẹ́ o. kòkó lọ fẹ́ o ti mọ̀ pé kòkó lọ pawó jù ọmọ yìí dà. kẹ́ran mọ́ jẹ́lé kẹ́ran mọ́ jẹ́lé. olúwa fi ìgbọ̀fẹ́ kó yẹ o. nga ẹ lọ kó kòkó síbi ẹ tó bá ti ń lọ ẹ rò tẹ̀lé lẹ́yìn. kí ló jẹ. wọ́n mú ká. èdè mú ọ yíyẹ dẹ ọ pé kí ni kò kó ọmọ àlè lórí kórì ó jẹjẹjẹjẹ kò yọ sí i la ẹ máa bọ̀rọ̀ wa lọ jàre. kí la tó fẹ́ sọ. tó ti wá tán báyìí nìsín. kódà inú mi dùn. jókòó lọ́nà jókòó bá mi ṣe létí. o sá mọ̀ pé inú oko la wà. wà ní oko kọ́ ni kí ni tó o ṣe rí i. ṣe ná bíi kójó bíi kójó bíi kójó ó ń ṣodò bíi kóṣàn bíi kóṣàn bíi kóṣàn bíi kíkan tàkùkọ iṣẹ́ oríran kálukú yàtọ̀ síra wọn o iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Adúni ayé ló wà. mo dé nísìn mo wọlé ìyìnbó oúnjẹ kí ló dé. n tó jẹ lánàá iṣẹ́ kílèsì lọ́ọ́ mú mi ìbọn mi ń bẹ́ ń lé. Adúni kí ló fi wá ti dọ̀rọ̀ pé à ń febi pa nínú ilé. so gbọ́pẹ́ nìkan mú mi kú ni ìwọ tó wà lẹ́yà tó yà ó wà lẹ́ta òta ó tún fọná fọṣọ ó tún gbàgbé sórí iná ó wá ta fún ọkọ̀ àbọ̀njẹ ìyàwó ló ń bí mi ná mò ń bí ọ̀nì oúnjẹ ìyàwó ló ń béèrè lọ́ọ̀ mi ọba téèyàn bá jẹ bí tìlú ò bá rojú béèyàn bá ní kọ́ bọ ọ̀run kó foyè lẹ̀ kò lè sáráàlú ní nǹkan kan ẹni à ń bá rìn ni tí bàtà wo ò padà lẹ́sẹ̀ béèyàn bá fi ilẹ̀ kò sí tí ó séèyàn. Àdùnní tó sì mọ̀ pé dààmú tiẹ̀ náà ni mò ń bá kí tó mọ̀ pé dààmú rẹ̀ ni mò ń bá kí kó lè dá fún ọ kó o lè jáde kó o lè bẹ́gbẹ́ pé ni mò ń bá kí káàkiri ìlú. Àdùnní wá lọ dáná fún mi o. ìdààmú tèmi kọ́ ló ń bá ká o ìdààmú ìyá rẹ̀ ló ń bá kí má jẹ́ búyà mi rẹ o kọ́tún tó máa wí nínú aráàlú ẹ̀ ń gbọ́ báyìí o aráàlú ẹ̀ ń gbọ́ báyìí o baálé ilé tí ń fẹ́ bí ọmọ ẹ̀ ni wọ́n ló tún dé o n ò fẹ́ yọnu o wọ́n wà láàmì o. gbogbo ètò ọ̀sìn lẹ́nu ọjọ́ mẹ́ta kò yé mi rárá mọ́ o. bí o bá yí ọlọ́gbọ́n olúbàdàn bá. mọ̀ gbọ́. kí ni pàtó ohun tó ṣẹlẹ̀ gan torí ọ̀tọ̀ ní táwọn tẹ́lẹ̀ èwo tún ní tẹ́lẹ̀ bí tó tún wá mú wọ yìí. o ṣebí mi máa ń dùn ọ̀nù ń gbọ́n jẹun gààkì tínú rẹ̀ ń yọ gààkì ń lò ń rìn ká ìwọ́dẹ̀ mi nú. ìyẹn tó yẹ kọ́kùn ìṣẹ́nu ilé lálẹ́ tí wọ́n ṣe ìyàwó wọn wọ́n jí tààràtà èwo ló ń ṣe ń bẹ̀. o mọ̀ kankan ṣe tọ̀sán òrìṣe talẹ́ òrìṣe tẹ́ntì òdẹ nìkan lèmi ò àmọ́ òdùn ọ̀nù ń gbọ́n yóò lò ń rìn ká ń gbọ́ bá gbẹ òníyé rìn kí wọ́n. Àdùnní ọ̀dà mo ti gbọ́ yín ṣàtúnṣe nítorí ẹ̀dìyẹ mi ń làágùn ìyá ara rẹ ni ò já mọ́ ṣùgbọ́n èmi náà yín ṣàtúnṣe wọ́n lọ fún mi lóúnjẹ. ò ṣe iye tí ń bẹ lára rẹ̀ tí ò já mọ́ á tún kú òǹbẹ gbogbo ayé ò mọ̀ rí pé òun náà ń làágùn. ó ti kí o bá dùn mí inú kẹ́mi náà tó mọ̀ dùn ọ́ nínú ilé. Àdùnní ìdáǹfà yìí ó yàtọ̀ sí oúnjẹ sọ̀rọ̀ pé bọ́kùnrin ò bá jẹun kánú o ní lágbára ti sin tó ń pariwo igan. agbára nǹkan ní ìfẹ́ òní kò yé rìn ká kò mọ̀ gbélé. yín ṣàtúnṣe ẹ̀yà wà lọ sókè fún mi. èso ńlẹ́ mò ń bọ̀. Àdùnní ebi ń pa mí púpọ̀ o. mò ń bọ̀ o. ìrètí rẹ o. o tó mọ̀ pé súpọ̀ kò sẹ́mọ̀ níbi tiẹ̀ lè ká òkùnrin máa gbà. alákòóso àkọ́kọ́ alákòóso àtìgbàdégbà alákòóso kọrin kése ìbàrẹ̀ ni mo ṣe. bàbá mi ṣe alákòóso. ẹ̀gbọ́n mi ó wà jù. ṣé ẹ̀rí pé ọ̀làjú ti dé nìyẹn wà. kí ló rí o. fún ti ìyáàfin Bọ́lá ti tó ní tí wọ́n yàn gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ tí ó dupò alákòóso. inú tèmi náà dùn ara mi sì yà gágá àmọ́ ẹ̀bẹ̀ kan ni mò ń belédùà kélédùà ò jẹ́ ó débẹ̀ torí gbogbo obìnrin wọn ti ń fọwọ́ rọ́ àwọn obìnrin sẹ́yìn. ẹ̀gbọ́n mi bí ìbá ṣe pọ́jọ́ orí náà wò ni ìbálẹ̀mí náà ó dupò fún pàlákòóso ká pé méjì lóbìnrin. ó dupò alákòóso àbí kí n la àtàrí àjìnàkú ni kì í ṣe ẹrù ọmọdé ṣé mi ò já lọ jàre. ẹ̀gbọ́n mi ẹ lè mọ bí ṣe ń dùn ún mi tó. èmi náà mọ̀ ó dupò alákòóso. ní dùn ún mi gan.
àṣepa. mọ̀ ń dáhùn kí lùlù. àti dájú mo ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí mo làágùn tó yẹ pé ó yẹnu fi ló sì dé lọ́wọ́ kan ló bá mi yanjú ẹ báyìí. ọpọlọ táwa fi ń tòló gbọ́ ọmọdún tá a ti ń gba kínní yìí bọ̀ kàkíkàtí nínú ẹlẹ́ẹ̀kejì ni pé bó o lọmọdé ó ṣe láṣọ bí pòun láṣọ bí àgbà tí ó wà lákìsà bí àgbà a ní tá a fi bárò wọn sọ bó bá ti débi tó fẹ́ yí wọ́ bá wọn. gbogbo ohun tó bá fẹ́ pátá láyé yìí ni wọ́n fi tẹ́ ọ lọ́rùn. bẹ́ẹ̀ ni. tún sọ. ẹran ni mò ń fọwọ́ sọ yìí kì í ṣe eegun. pátápátá. ó dá mi lójú tàdá àdùnní. pátápátá. bẹ́ẹ̀ ni. ó sì dá ọ lójú. ó dá ọ lójú. bẹ́ẹ̀ ni ẹran ni mò ń fọwọ́ sọ yìí. ìyí mò ń wí ọ. ìyẹn ò ló kéré jù. ìwọ́n wò pé torí ipò mi nínú ìlú yìí torí mo jó lórí gbogbo ara mi ló wà ń bẹ̀ wọ́n jẹ́ nǹkan àjọṣepàdé ni bẹ́ẹ̀ a sì jọ fọ́ kalẹ̀ ipò wọ́n ló lọ fún ipò alákòóso. eyín nípa ìmọ̀ sí. wo ó mọ̀ sí dáadáa mo sì mọ̀ ipò ó débẹ̀ wọ́n wàá jẹ́ kẹ́rù ò bá ọ. Àjàní mọ̀ kọ́nu ìfẹ́ sí mi ọ̀rọ̀ ọ̀fẹ́ tá à ń sọ yìí kì í sànà ló kọnu sí mi o títí ń dọdẹ mi kiri inú ìlú wa yìí yóò ti lé lọ́dún kan bẹ́ẹ̀ ni tí n sì ti jẹ ní ho àmọ́ gbogbo ìgbà tí bá mọ́ bá mi sọ̀rọ̀ ní tí mo nífẹ̀ẹ́ sí jù ní ń bẹ lọ́ ẹ̀ o kúkú mọ̀ pé n tá a pè lọ́kọ ìyàwó lè àdí sẹ́ẹ̀kan sùn ní í ṣe. wá bá mi ṣe alákòóso àkọ́kọ́ bá ń ṣe tèmi alákòóso àgbà ọba tó dá mi ọba tó mọ̀ mí bá ń sọ̀rọ̀ mi ọ̀rọ̀ ayé mi kó yanjú síbi ayọ̀ olùdá ló mọ ibi tó ń gbé mi rè o ọlọ́run mi àtọ́bàjáyé ló mọ ibi tó ń gbé mi rè o ọlọ́run mi àtọ́farati bí òkè ìbàrẹ̀ ọlọ́run àkọ́kọ́ o olùdáyé ọlọ́run àgbàlagbà oyè alákòóso àkọ́kọ́ alákòóso àtìgbàdégbà alákòóso kọrin kése ìbàrẹ̀ ni mo ṣe. wá bá mi ṣe alákòóso àkọ́kọ́ bá ń ṣe tèmi alákòóso àgbà ọba tó dá mi ọba tó mọ̀ mí